ẹ̀sọ́ kò yá ọ máa gbọ̀nyún lé yan bí lólú Ìkòyí tí òrógùn jà òjà gbòòrò ìyẹn bí lólú ọmọ lérí ikú tó gun àrọ ní kúta tó ti yí ọmọ ẹrù Ọ̀fà ogun ló burú ẹ̀sọ́ ò délé pé ogun ló burú Ìkòyí ò pera wọn ló kọ àádọ́jọ nìkòyí lé gbé alákòóta gbéran ló kó wọn rojú ogun ẹni ìdésùn lé ẹni ìdésùn ta ọ̀kan tó kulẹ̀ rí mọ́ lẹ́fí wọ́n máa kú fẹ́yẹ jẹ́ kiri ọmọ gúnbalẹ̀ ìgbójó rí àkàlà balẹ̀ wọn àjẹ ẹ̀dọ̀ tẹ́tẹ̀rí ó tètè dé ló balẹ̀ ló mú fún alákọ̀ọ́nìjẹ nínú ilé bàbá yín àròní wálé Oníkòyí ò sinmi ogun nílílọ onípa méje lẹ̀ sígun lẹ́sọ̀ kò yóò máa gbọ̀nyún lé yan bí lólú alápásá ogun nílọ ọlọ́bẹ̀ sílò ogun nílọ onípele òpele ogun nílọ alápò síájú ọlọ́fà òtẹ̀lé oníbà láàrì alápapọ̀ kó ní ìwé máa kẹ́yìn ogun nínú ilé bàbá yín ẹ̀sọ́ Oníkòyí yóò máa gbọ̀nyún lé yan bí lólú àròní wálé Oníkòyí ò sinmi ogun nílílọ.